the teachers of Risers Nursery and Primary School says, happy birthday to Mr. Opeyemi Bakrin, a man of enviable qualities, a great leader. You are innovative, they say, resilient, passionate, creative, confident and accountable. All of this and more they wish you as you add yet another beautiful age to your years on earth. Happy birthday, sir. Opeyemi Bakrin ni ó máa kú ọdún òkú ọdún òkú ìyèdún àṣeyí ṣàmọ́dún lágbára Ọlọ́run gbóhùn ẹ̀ mọ́ kó jíire lòpó ilé o bó bá fèrè màjò kó jíire ní sàárẹ̀ bí ìwọ Opeyemi Bakrin bá ti jíire àbùṣebùṣe gbéra lẹ́kọ̀ọ́ dìde òní lọ́jọ́ ìbí rẹ̀ èèmà ní lọ́jọ́ ẹkú fún ọ. èmi ò dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o. gbogbo àwọn akẹ́kọ̀ọ́ Risers School ló pè mí sórí aago wọ́n lájẹ́ ìgbé òní lọ́jọ́ ìbí ọ̀gá wa ẹni bí ẹni èèyàn bí èèyàn wọ́n ní kí n wí fún ọ pé òní kánjú kú òní báwọn rìnà sọnù ìwọ òní rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ nínú ọdún tuntun àṣọdúnmọ́dún o àṣoṣùmọṣù ọ̀rọ̀ gbogbo tó pa ọ́ lẹ́rìí òní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. aya rẹ ò ní kú mọ́ lọ́wọ́ ilé ìwé rẹ ò ní tú mọ́ lórí àṣeyẹ tẹ́lẹ̀ kan ṣe polówó máa bá wọn ṣe lágbára Ọlọ́run ọba. Opeyemi Bakrin mo ní ire lò ní orí rẹ àfire bó wo wájú oríire bó wo ẹ̀yìn oríire bó wo ọ̀tún oríire bó wo òsì ire ní lọ́jọ́ ayé rẹ gbogbo orógbó ló ní kó máa gbó òbí ló ní kó òbí kú dànù dandan wàá gbó wàá tọ́ wàá fọwọ́ pa wàá sì tún fèrègì jòbí lágbára Ọlọ́run. àwọn akẹ́kọ̀ọ́ rẹ pé kí n má ṣàìbá wọn délé bàbá tó bí ọlọ́mọ. Opeyemi Bakrin má má bínú pé mo bá ọ láyé mo bá ọ láyé mo pè ọ́ lórúkọ mi bórúkọ báyìí la fi ń fún ọba ládéládé orúkọ là ń pè lóye lóye. Opeyemi Bakrin ni wọ́n pè ọ́ bí ológun ẹrú o wọ́n pè ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà wọ́n pè ọ́ bí ológun kẹ̀kẹ́ yan bí wọ́n ti ń forí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ilé ọmọ Èkó àròmí sálẹ̀ gbẹlẹ̀gbẹlẹ̀ tí omi ọmọ Èkó akéde ìlú ọgbọ́n Èkó akéde ìlú ìmọ̀ Èkó akéde ìlú òye ìwọ lọmọ gbàmùgbàmù odò tí ò ṣe é yájú sí ọmọ gbàmùgbàmù onílé owó gbàmùgbàmù onílé òbí ilé tí ò wọ̀ ó di ilé owó ọ̀nà tí ó rìn ó dọ̀nà ńlá àpótí tí bàbá tirẹ̀ fi jókòó ó dàpótí ajé nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ òòṣà ní ẹ̀ṣẹ̀ ẹ má ṣe kútẹ̀rẹ́ òòṣà ń gbòbí odidi orí ni kútẹ̀rẹ́ ń gbà lọ́wọ́ ẹni. Opeyemi lé ọmọ àfijọ́ àríwọ̀njà gbẹ̀ndẹ́kẹ́ ọ̀bùn àríwọ̀njà apá ṣíọ̀ṣíọ̀ mẹ́bọ́bù ṣíọ̀ṣíọ̀ nírẹ̀rù àfijú wọlé nínú ilé bàbá tó bí ọlọ́mọ òkú ayọ̀ òkú ọdún ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí àlékún owó àlékún ọrọ̀ àlékún ìmọ̀ àlékún òye. àwọn akẹ́kọ̀ọ́ rẹ pé ìwòye àmọ́dún àwọn jọ péjú ṣe mí sí nínú ọláńlá àláfíà àtàìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀ gangan. gbogbo wọn ní kí n máa kọrin fún ọ wípé happy birthday to you. ọ̀gá wa Opeyemi Bakrin many happy returns. wọ́n tún kọrin pé for you are a jolly